how we care and we nurture their needs, and also how we orientate the society on inclusion, how we give confidence to the family, the guardians, the parents of persons with special needs. Nǹkan tí mo sọ ní gbogbo àwọn nǹkan tá a máa ṣe lórí ètò yìí ó dá sí ọ̀rọ̀ àwọn àkàndá nípa ẹ̀kọ́ wọn ni, nípa báwọn náà ṣe lè wà láwùjọ láì ní ìkùnsínú kankan, bá a ṣe lè gbárùkù ti àwọn òbí, àwọn ẹbí, àwọn ará tó ní èèyàn tó ní ìpèníjà tó là fi pè ní voice of inclusion, ọ̀rọ̀ àti dá àkàndá pọ̀ ní àwùjọ. And orúkọ mi ni Sekinat Ahmed, the founder and the chief responsibility officer of Network for Inclusion of Persons with Special Needs. This program is proudly sponsored by Chief Engineer Jubril Dotun Sanusi, the chairman Ilaji Hotel and Sport Resort. Before I start the program, so let me first say Ramadan Kareem to all our Muslim brothers and sisters, and Adeku, our lens no see our Christian family wa ní lágbára náà. Ìfẹ́ ọlọ́jọ́ ká mọ̀ pé ìfẹ́ lòun fìdá náà jẹ́ kí irú nǹkan báyìí kó máa wáyé ní ẹ̀kọ́kọ́ bẹ́ẹ̀, kí àti gbà àwẹ̀ wa kó máa bọ́ sí ìgbà kan náà lágbára náà. Gbogbo nǹkan tí a bá dẹ̀ gbà ládùúrà ní àsìkò yìí àti ìgbà gbígbà tá a bá ṣe ń gbàdúrà Ọlọ́run á bá wa gbàdúrà wa. Gẹ́gẹ́ bí àkàndá o. And on today's program, Nílé tó lé ní, I want to talk about I want my program today to relate with what is going on, the season that is going on, which is the fasting period on persons with special needs. Ṣé mo rí pé one thing I want us to know is disability is not a disease. I always say it. Àìsàn nìkan la máa sọ wípé àwọn láìsàn ni kò fi lè gbàwẹ̀, ni kò fi lè ṣe gbá. But when you are talking about disability is a condition that needs extra attention. That does not mean that person is not healthy. When talking about person with disability, and sọ̀rọ̀ nípa àwọn tó ní ó lè jẹ́ ìpèníjà pẹ̀lú àti sọ̀rọ̀ tàbí àti gbọ́ ni, ó lè jẹ́ ìpèníjà pẹ̀lú àti ríni, bóyá ó rí díẹ̀díẹ̀ ni ó ti pàmò sí partially sighted, ó jẹ́ low vision ni tàbí total blindness. Ó dẹ̀ tún lè jẹ́ pé ẹni tó ní ìpèníjà pẹ̀lú physically challenged, ó lè jẹ́ amputee, bóyá pẹ̀lú due to accident or one or two things ni wọ́n gé ọwọ́ ẹni tàbí ẹsẹ̀, tàbí ó wà physically wà lórí wheelchair, gbogbo ẹ̀ pé but kò lè fi ẹsẹ̀ yẹn rìn. Ó lè jẹ́ pé a sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ pé ó lè jẹ́ nípa pé bóyá ìgbà kékeré wọ́n bímọ ní abẹ́rẹ́ ni àti kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àdè tó sọ̀rọ̀ nípa àwọn cerebral palsy, àwọn èmi ni wọ́n kò lè rìn wà lórí wheelchair, nílẹ̀ ní tó bá rìn ó máa fì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So today we want to know the categories of people tí wọ́n lè gbàwẹ̀ nínú àwọn tá a pè ní persons with special needs yìí, and àwọn categories tó yẹ pé kò possible láti gbà wọ́n múlẹ̀ rẹ pé wọ́n lè gbà díẹ̀ tí wọ́n dé ilé tí wọ́n lè gbà tán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n gba ìlàjì result níbẹ̀ láti ṣe bẹ́ẹ̀ voice of. So on today's voice of inclusion, we need to let you understand àwọn tó jẹ́ irú kan àwọn tó fọ́ sí irú nǹkan wọ̀nyí. Let me start from people with visually impaired, tàbí sí àwọn tó ní ìpèníjà ojú. Ṣé tó bá jẹ́ pé ìpèníjà ojú nìkan lórí, kò wá under any medication, kò sí pé bóyá ó ní any health condition, ìpèníjà ojú nìkan tó dẹ̀ lè ṣe normal things gẹ́gẹ́ bí èèyàn tí gẹ́gẹ́ bí àwa náà, ìpèníjà ojú yìí kò affect láti lè gbàwẹ̀, kò bá jẹ́ Ramadan ni tàbí Lent, kò affect tí ó bá ti wà under medication. And most time people with visually impaired, they are not on any medications. Since they lost their sight, wọ́n ti try láti lo medical line,
wọ́n ti gbìyànjú bí wọ́n fẹ́ ṣe operation ní wọ́n ṣe gbẹ̀ ó dẹ̀ ti pé this is my site ó dẹ̀ ti ṣe rehabilitation bí ó lost ẹ̀ tender ibo ti dàgbà ó ti ṣe kọ́kọ́ tó lose site ẹ̀ ní tó yẹ pé ó ti ṣe rehab ó ti ń ṣiṣẹ́ àbíkọ́ ẹ̀ pé ó ń ṣì nǹkan kan lọ́wọ́ ni tí ó dẹ̀ affect anything ó ní àǹfààní láti gba àwẹ̀ náà because kò affect anything nípa ẹ̀sìn àsìkò ìgbà ọdún yẹ kó ra ọ̀dọ̀ sínú pé ọlọ́run pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ yìí mo lè tún lè gba àwọn ìwé àròyìn lọ́wọ́ àti fẹ́ sọ nípa àwọn tó jẹ́ hearing impaired àwọn tí wọ́n gbọ́ tí wọ́n lè sọ tó ń lo tá máa lo sign language fún yẹn àwọn ìyẹn náà kò sí any cause fún ilé ìwé láti sọ wípé torí pé mo jẹ́ odi ni mi ò lè gbà wẹ̀ náà tó àtẹ́kù ti jẹ́ age ó ti tó age tó yẹ pé ó lè gbà kò sí nǹkan kan tó ṣe òun náà ká bọ́ sí àwọn tó ń jẹ́ bí autistics ṣe rí àwọn yìí most time autism always deal with mental health àwọn yìí máa wà verbal nínú wọn àwọn yìí dẹ̀ máa wà non-verbal ṣe rí most children with autism they have some health conditions that some of them are most of them are always on medications which it is not advisable for them to fast kò advisable fún ilé sọ pé ó lè gbà wọn náà ṣe bó ti dàgbà tó bá dẹ̀ ti di ìgbà bóyá sàmì ní tẹ́kí muslim ni ó máa jẹun ó máa lo oògùn ìgbà náà ṣe àwọn tó bá kó máa wà hyperactive nínú wọn pẹ́pẹ́ ní gbà nǹkan báyìí tó máa ń ṣe mú tó ṣe kíní kan wọn ò ní lè gbà because sometimes èmi nǹkan mi máa ń trigger condition wọn yẹn so ọmọ tó wá jẹ́ pé ó ti gbà wọ̀nyí dì kò lè jẹun kò láǹfààní láti jẹun ọ̀nà wo ló fẹ́ gbé gbà láti gbé bóyá tí crisis yìí bá tiẹ̀ dé ó lè ṣe and wọ́n á jẹ́ pé ọmọ tó wá jẹ́ pé ọmọ tó yẹ pé ó máa ń ní ṣíyọ̀ báwo ni ṣe expect kan pé ọmọ tó máa ń ní ṣíyọ̀ kó lè gba àwẹ̀ so kò possible fáwọn tó bá ń jẹ́ autism kí wọ́n gba àwẹ̀. Another person is people with cerebral palsy CP ṣe ní cerebral palsy yẹn ó ní range gan sẹ́yìn títí ẹ̀tẹ̀ nìyí ó rí ní range gan ṣe ní àwọn oníwà náà tó jẹ́ pé tó ní cerebral palsy pé wọn ò lè ṣe anything fún àwọn tó bá fẹ́ jẹun wọ́n máa nù wọ́n ni èmi máa lo diaper wọ́n máa ṣe because most of their vein wọn ló àtúntò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe therapy díẹ̀díẹ̀ à ń kó ṣe gbogbo wọn náà ló sì máa ń rí lò bẹ́ẹ̀ ṣe rí irú àwọn èèyàn báyìí ọ̀nà owó lẹ́rù pé tẹ bá sọ pé torí pé àwà lásìkò àwọn àmì fún lóúnjẹ ẹ̀ staff ẹ̀ ni kò sẹ́ ti mọ̀ pé kò lè sọ̀rọ̀ pé bí ń pa mí ọ̀dọ́ yẹ pé tó bá fẹ́ sọ̀rọ̀ ká kàn máa wú á máa wú ni kò lè express rẹ̀ lọ́dọ̀ tèmi bíi pé bóyá ẹ̀ ń fi opportunity tèmi yẹn ẹ̀ fi ibi ẹ̀ fi ń parun èyí báyìí àwọn míì wà nìyẹn tẹ́ pé cerebral palsy náà nìyẹn wọ́n máa ń move wọ́n lè rìn fúnra wọn bí wọ́n tẹ́ fà mọ́ pé ní CP ni pé bóyá ọ̀nà bó ṣe ń rìn ṣẹ́rí nínú tẹ́ pé ó máa bend báyìí ni kò lè lu ọwọ́ ìdàdé nígbà pé tó bá dẹ̀ rìn tẹ́ pé ó ń fẹsẹ̀ rìn ni a máa fi ẹsẹ̀ kú ilẹ̀ kò sá máa wọ́ ẹsẹ̀ yẹn lẹ̀ ni but brain ẹ̀ ó ṣiṣẹ́ perfectly but àti sọ̀rọ̀ ẹ̀ nǹkan ló fẹ́ dàbí pé kí ló rẹ̀ pé mò ń bọ̀ orúkọ báyìí bọ̀ kò affect bí ó mọ nǹkan tó ń ṣe iye mi tó bá lóun fẹ́ gbà tó bá ní agbára àti gbàkúdẹ̀ wọ́n dá medications òun lò ní ọmọdé kò tẹ̀ àwọn dá medication bí i once in a while and just for that person láti bí i try láti maintain body system ìwé èèyàn bẹ́ẹ̀ òun náà lè gbà so ká má wò ó pé ó ti tó èjì báyìí ibi disability ṣe láwọn èèyàn sọ pé nǹkan tó ń ṣe náà ń ṣàrùn so sí ìtẹ́wé kò kì í ṣàrùn yẹn ó yẹ kó lè ṣe ó yẹ kó ṣe báyìí ṣe pé kò ń ṣàrùn náà ó ní àwọn conditions kan kọ̀ọ̀kan tó wà láti wá láti pé irú ẹni báyìí ṣó láǹfààní láti gbà ni ṣé irú ẹni báyìí ṣó láǹfààní láti gbà so wọ́n rẹ̀ pa ó láǹfààní láti gbà táwọn ìpa ẹni lábàdà ìwà abìnrin yìí ló wà gbá rẹ̀ ẹ jẹ́ ká máìdì ṣe pé àsìkò yìí náà ni káwọn opportunity yìí pé táìmù yìí ó ní
gbàdúrà ṣe máa ń gbà yàtọ̀ ká fi ìwà yẹn ká lò dáadáa nírú àsìkò yìí náà bẹ́ẹ̀ ìsọ̀rọ̀ sí wa pẹ̀lú wọn ni ìṣesí wa pẹ̀lú wọn ni ká gbìyànjú ká encourage wọn náà kò ń ṣe pé torí pé àsìkò àwẹ̀ náà jẹ́ kí n karẹ̀ sí lọ́hùn jẹ́ kí n sí ládá látàrí jẹ́ kí n ṣe gbá jẹ́ kí n ṣe àwọn ẹ jẹ́ ká gbìyànjú láti ṣe lọ́nà tí ó tọ́ àti ọ̀nà tó yẹ you don't force them àwọn sọ pé kì í sọ pé kò ṣe àìsàn ló ṣe wọ́n lò kì í ṣàgbéyà you have to go through this you have to ṣe kíní kan gbọ́dọ̀ ṣe lè ṣe bí ọmọ tẹ́tí wa bàbá ṣé wọ́n pé health wise wọn ó yàtọ̀ kò ń ṣe àrùn kò ṣe kọ àrùn nìkan tó yẹ pé èèyàn lè kó látara èèyàn and this is very very different so ká gbìyànjú ká encourage ara wa àwọn parents ọmọ tó ní ìpèníjà ni kó má yẹ pé torí ẹ̀rọ kó abìnrin wá wà níbi tí òde gbà ní tẹ́ o àwọn kan báyìí ká máìndì àwọn rules wa ká dẹ̀ máìndì bá a ṣe ń ṣe sí i and another thing fẹ́ sọ nípa ẹ̀ ni pé ṣe most people wọ́n máa ń lo táìmù wa ní àwọn dání wàhálà láwọn àwọn ṣe gbá àwọn iṣẹ́ àwọn ẹjọ́ nǹkan tó bá ti mọ̀ pé according to nǹkan tí mo gbọ́ nípa àwọn àkọ́dá ẹ̀ oúnjẹ yìí ó máa fẹ́ ti tẹ̀ nǹkan tí mo dé lágbára tí orí tó bá lágbára ẹ̀ tó o má wùlò fún rárá ní nǹkan tó lágbára lẹ́yìn àmọ́ máa fẹ́ ti health ẹ̀ ẹ jẹ́ ká gbìyànjú ká má fún un pé torí pé ṣe bí oore ni mò ń ṣe pé èèyàn máa ń ṣe àwọn èrè nígbà míì gan tó máa ń dìbì tó bá ti ṣe lọ́nà tí ó tọ́ oore ní oore òpó oore ló ń ṣe kó fi máa ṣe ibi sometimes so máa gbìwà ní ìjù pé ká jọ no matter how little it is that we want to give them we should do it in the right way ẹni tí a bá fẹ́ ṣe lásìkò yìí ni àti lásìkò tó ń ṣe àsìkò yìí gan ni that has to do with persons with this ṣe rí wọ́n yára láti kí n fún ní expo kan wọ́n yára láti gba aládá lórí wọn tẹ́ ẹ̀ bá ń ṣe pẹ̀lú wọn ó dẹ̀ tún yára láti dẹ́ṣẹ̀ nípa bí ẹ̀ bá ṣe ń ṣe pẹ̀lú wọn so that's why we should always be very very careful ká wà very very careful gan ní ọ̀nà tá a bá ń gbé nǹkan tá a bá ń ṣe pẹ̀lú àkàndá ẹni tó bá ní ìbéèrè lórí ọ̀rọ̀ yìí ni tó bá ń pọ̀ níbi you can call the studio line to 08055190919 08055190919 tàbí 08130567380 08130567380 so gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ persons with disability they are not somebody that you can just do like I'm doing this thing because I want people to see me. I want people to know that I'm doing this thing. So you should not do it in an inappropriate manner. I always say it, yes, the disability itself has already bring pain to them and to their family, most especially their parents, their siblings. Because ẹni tó jẹ́ pé kò ó jọ bí ọmọ lọ́jọ́ kan tó wá jẹ́ pé ọmọ títí ẹ̀ ó ń ṣe kò lè learn gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yòókù ẹ mọ̀ pé that one is a pain already so now adding to their problem is you giving attitude tó yẹ pé ó máa affect wọn mentally physically so we need to be very very careful when dealing with persons with disability. ìwà bọ́ọ̀nà ẹni akọ́nilẹ̀ Ìbàdàn ló fi kalẹ̀ sí o ìwọ̀n gba ìlàjì resort níbẹ̀ náà ti ń ṣe bẹ́ẹ̀ wọ́n sọ fún pollution òun àwọn àkàndá o lọ́jọ́rú ní wáyé láago mẹ́wàá ọ̀rọ̀ kùtùkùtù lájọ ọmọ. So as I was saying, dealing with person with disability is something pé easy láti through ìwà yẹn get close to our creator ó dẹ̀ tún easy láti ìwà yẹn ìwà tí ẹ̀ bá wọ̀ lọ́wọ́ náà láti jìnnà sí creator wa gan. So that's why I'm here to tell you that please we should try to mind the way we do things with them. Ṣe rí most time
tí a bá wòye pé àbí wọ́n ti sọ pé nǹkan tá a bá ṣe léyìí kò dáa tá a bá ṣe léyìí kò dáa kò ṣe pé a sọ pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa bọ̀dọ̀ táwọn sọ ní pé ọ̀nà tí ẹ̀ ń gbé ìgbà ó wà very important láti mọ̀ pé ọ̀nà báyìí náà ni mo gbé ìròyìn ìgbà. For instance nísìnyí ó sọ pé àwọn kan wá sí ọ̀dọ̀ wa ní bíi mọ́tẹ̀gọ̀ tí wọ́n ṣe dé bóyá kò mú ẹnìkan lórí wọn wá láti wá check àwọn ọmọ yẹn tí wọ́n ṣe dé tó ṣe bọ́lẹ̀ ní mọ́tò àwọn abẹ́yìn láti ọ̀tẹ̀ nìkan wá wò ṣebí that statement ogun táwọn ọ̀dà ọ̀dọ́ ìlú bẹ̀ nǹkan lára àwọn èèyàn yẹn ló gbọ́n yẹn because that statement lásán ìyẹn tí gba àfi iṣẹ́ àwàdà tí nǹkan táwọn èèyàn máa ń pè yín nìyẹn ṣe bí wọ́n ṣe máa ń sọ nìyẹn ṣe bí nǹkan táwọn èèyàn máa ń sọ nìyẹn but you should know that statement it really hurts them a lot ó máa hurt feelings wọn gan pé ṣé àwa náà wà lélẹ́yìn why are we different from other people so tó yà máa ń gbé àmì ìròyìn pé bẹ́ẹ̀ ni this condition is a trauma already that we the special educators the caregivers the lovers the family the guidance of person with disability we are dealing with it already but you as a society adding to it ọmọ ajá ìgbà tó yẹ pé ó lè fire up gan òun fún ma gbọ̀ngbọ̀n ní ìdí pé ẹ jọ ká gbìyànjú ká ṣètìwá òun wá bẹ́ẹ̀ wọ̀n lọ́wọ́ ní last week mo gbìyànjú láti express nípa ohun tí a sọ pé mo fẹ́ lọ sí school wọn láti lọ declare pé ó ti padà sí ọ̀dọ̀ yẹ o bòun dẹ̀ pé nẹ́tíwọ̀kì yẹn ò dáa bẹ́ẹ̀ ni mo ti lọ sí oríta pé mo lè ti lè explain fún mi pé ó ti padà sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ó ní òun láìkì hostel òun láìkì láti gbé hostel so tó bá wá sí school báyìí ó wá láti lé ìrìn ni ó dẹ̀ wà lọ́dà pé ó wà lọ́dà kí ẹ bàbá àti ìyá ẹ̀ most times tẹ̀bá tí ẹ̀ máa ṣe nǹkan táwọn sọ ni pé tí ẹ̀ máa ń ṣe nǹkan fún àwọn àkàndá yìí pé tó ń kí mo ṣe torí èèyàn àbí mo ṣe torí pé fẹ́ káwọn èèyàn rí mi wàá máa kò possible ni all the time wàá máa blame ara rẹ̀ pé why am I doing this because everyone ti mọ mú ọmọ yẹn ní 2019 tí mo pé gbìyànjú pẹ̀lú school ẹ̀ ṣe gbogbo ẹ̀ wọ́n ṣètò pé àwọn ọlọ́ọ̀ṣẹ́ tó bá ti parí ìyá institution àwa ṣe nǹkan báyìí fún mi àwa wọ́n yóò máa dùn mí nílé sọ lórí ètò gan máa wò pé báwo ṣe fẹ́ sọ màá máa fẹ́ máa force ara mi gan láti pé ok ọgbọ́n mi ni màá gbà màá jẹ́ kó mọ̀ pé ó ṣèlú gbọ́dọ̀ dúró sí màá discourage ẹ̀ but because mi pé mo wá kí ni òun ló ń mú àwọn òbí tó lọ mọ́ sọ wípé ọmọ àwọn òfin náà hostel ó jẹ́ pé ó ṣe lọ skúlẹ̀ kan lọ́sẹ̀ yẹn bẹ́ẹ̀ ló ṣe wu àwọn náà nìkan wọn so olóòtú pé anything that bá ń ṣe for persons with disability as person with disability na even fún ẹlòmíì kan tó jẹ́ person with disability gan ni àníyàn wa mindset tá a fi ń ṣe only are very very important because when that thing backfire tí kò work on our own way ó máa affect wọn láti ṣe fún ẹlòmíì kò sẹ́ pé bóyá sọ̀rọ̀ pé mindset mi ni màá pé tí bá ti rí ẹlòmíì báyìí ó máa tọwọ́ bò wíwí ó gbọ́dọ̀ ṣùgbọ́n gbogbo tẹ́ pé àwọn tó ń wà ń bẹ̀ gan-an bí àwọn ṣe tọ́jú wọn gan-an ìyẹn rò ní so mindset wa yẹn ó really are very very important ó wá important kó ṣe pé gbogbo tó bá ti wá ilé tó bá ti wọ́ọ̀kì yẹn ó wè wà ní ìgbẹ́tẹ̀ ni àwọn kan nígbà kan ní 2019 àbí 2020 wọ́n mọ ọmọ kan wá sọ́dọ̀ mi bó ṣe sọ wúmọ̀ yẹn bó ṣe sọ lọ́jọ́ yẹn kódà gbà tó ń bọ̀ gan àwọn làwọn ọmọ yẹn ní eré àkànná àwọn náà máa ń ṣe charity programs so wọ́n á ní báwọn ṣe rọ́mọ yẹn àwọn wọ́n pé kẹ́rẹ́ mọ̀ làwọn ní èèmú lọ àwọn dẹ̀ ti ń gbọ́ nípa mi àwọn dẹ̀ mọ́ ọmọ yẹn wá wọ́n dẹ̀ wú ẹrù jọ náà kódà nǹkan pé mo kì í gba kíní gan àwọn kan tí wọ́n kọ́ wá nígbà ṣé ìsọ̀rọ̀ ọmọ iná lọ́n ṣe bóyá àwọn ìdíje àwọn máa support foundation yẹn bọ́ tó yẹ pé kò ṣe pé èyí tó wà wípé àwọn ọmọ yìí nǹkan tíṣẹ́ téèyàn ń ṣe gangan nìyẹn téèyàn bá wo tiwọn lẹ́yìn ọjọ́ kan tí wọ́n ti kó ẹrù kọ́ kẹ́rùkẹ́rù wá yẹn wọ́n máa ń sẹ́ndì kan fún bíyà bíi oṣù mẹ́fà lẹ́yìn ìgbà yẹn náà
ó tó bí ọdún méjì ká tó gbọ́ nípa wọn rárá. ẹ wá ìmájú kọ́ ẹ pé ọmọ yẹn torí tí wọn kọ́ ní àwọn ènìyàn tó pé torí tí wọn ní tó pé mo fẹ́ máa tọ́jú ọmọ yìí kó jẹ́ pé torí tí wọn gangan ni wọ́n fi ń tọ́jú ọmọ yìí ṣe é pé ìyá àtẹ̀ ti ṣe àbí yẹn ti pè wọ́n pé ẹ wá mọ́ àbí kíyàn pa àwọn fámìlì tó jẹ́ ẹbí ọmọ yẹn pé ẹ wá mọ́ ọmọ yìí o. So anything you're trying to do ṣé fún ẹni tó jẹ́ àkàndá ni tàbí tó kà do it pé o fẹ́ ṣe ni má ṣe because kò bóyá there is something you're trying to get from because if that did not work in your way tí o gba pàpà rí nǹkan tó torí ẹ̀sùn pé o fẹ́ ṣe ó máa mú ẹ̀ ṣìwà wù lọ́nà pé àti help ẹlòmíì ni àbí lọ́nà wípé àti fẹ́ ṣe fún ẹlòmíì ó máa yẹ kí àti máa ṣe nǹkan báyìí ó máa jẹ́ kó sú ẹ̀. So your mindset towards the way you want to help person with disability, it is very very important. And to most mo wá sọ kíní kan máa wà ní gathering àwọn tàjọ ní home tàjọ ní school pa ní ìwọ tọ́jú bá ṣe bẹ̀rẹ̀ ìwọ tó bá yẹ pé bẹ̀rẹ̀ pé kíní yìí ti máa fi ṣe fún oṣù kìíní mo gbọ́dọ̀ ti ṣe báyìí mo gbọ́dọ̀ ti ṣe báyìí tí wọ́n á jẹ́ pé òwà tètè rí ẹnì kankan láti sponsor ẹ̀ àwọn ọmọ tó wà lọ́ndẹ̀ wàá fìyà jẹ wọ́n o wàá fìyà jẹ wọ́n gan because ara máa pẹ́ ni bí wọ́n kàn máa kan ni pé ẹ wo gbogbo bí mo ṣe ń upload nípa yín most tí wọ́n lọ sí social media ni tí wọ́n ṣe bí i is that we are doing something bí à ń ṣe nǹkan ní home àbí wọ́n wà ọ̀wọ́n akẹ́lẹ́jọ́ tó wà inspiring tí mo like that's the only thing I upload but maybe we now need something I want to type wo bíbá yìí o I don't do it because I tell you because I'm trying to bring out kò ṣe every time because kí nílẹ̀ ìgbà ni pé láti ẹ̀ káwọn mọ̀ pé kò ṣe every time ni pé nǹkan tá a kàn ní fún nǹkan tá a padà nílò kò wé èmi gbogbo nǹkan tó bá máa nílò báyìí wọ́n fẹ́ tọrọ ni wọ́n fẹ́ tọrọ ni wọ́n fẹ́ tọrọ ni that is not our mindset. My mindset was I want people to know reasons táwọn gbọ̀ngàn fi lè include wọn into society reasons tí wọ́n fi need wọn láti jẹ́ káwọn náà wà láàrin àwa tí a jẹ́ regular persons in society lọ́nà ìyàwó fífẹ́ ni lọ́nà social life ni lọ́nà ẹ̀kọ́ ni lọ́nà iṣẹ́ ọwọ́ ni lọ́nà eré ìdárayá ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So your mindset towards something only lè push kìíní yẹn láti continue tí mindset tẹ because tí nǹkan tó lérò tó o bá ti rí o máa kó rẹ̀wẹ̀sì ọkàn o máa kó báyìí. So ẹni tẹ̀gbẹ́ ẹ̀rọ tó tí o rí pé mo fẹ́ máa ṣe nǹkan báyìí fún àwọn àkàndá nítorí nǹkan báyìí kí lè bá rí nǹkan báyìí tó o bá ti ṣe tó o bá ti ń pé bí oṣù mẹ́ta oṣù mẹ́fà tó o gbọ̀ngàn tó o gẹ́ẹ̀tì kan tó fẹ́ gẹ́ o máa sọ ẹ̀. So it is better you change your mindset. This is tó fẹ́ fi ṣe gangan is better kó o change kó o tún o pé okay tí kìíní yóò bá wá possible kan what will I do? That is very very important. Okay, what if I'm doing this thing and one so you can't have an NGO and say you don't have any other thing you're doing. It is not going to be easy. You get tired, you get frustrated. So anything you're doing for persons with special needs, make sure it's tally with your own vision. Not because you're trying to do it because you want people to think you're doing it, because you want people to know you're a good person, but because you want to do it, because you are not forced to do it. Very very important. Okay, very very important. Go ká fi di ara wa rí pé ó wà important kí nǹkan tá à ń ṣe fún àwọn àkàndá kó jọ mọ́ nǹkan tí ó wùwà tí kò ṣe pé torí pé nǹkan báyìí nǹkan tó bá ti ní pé nǹkan báyìí ni mo fẹ́ gbà nínú ẹ̀ tó o bá ti rí kinní yẹn ó máa sún ẹ̀ ó máa dè máa ràn gbogbo wa lọ́wọ́ ká gbìyànjú ká mọ̀ yìí pé helping person with disability is just like you are helping yourself. Disability is not a barrier. That's one key thing I want you to understand, that disability is not a barrier. And I will always and I will continue to say it. You don't need to have billions before you can contribute into the disability community. You can be a voice, just like I'm doing now. It's not enough to go on radio or you go on anything.
anything tó bá learn from our platform or any other platform tó bá ti ń gbọ́ nípa àkàndá tó bá ṣe ń sọ ní fẹ́ẹ̀nì kan òbí kan tó ń ṣe ọmọ ìbá kan tó ń sọ fún wọn tó ń ṣe fẹ́lẹ̀ tó ń ṣe fẹ́lẹ̀ yìí ìwọ náà ti ń contribute into the development of inclusion of person with disability nìyẹn. ìlàjì tó ti dé o 91.9 ìdí orílẹ̀ olùyọ̀lẹ̀ làwà òun láti ń dá kẹ̀kẹ́ lùkẹ́ láti ń dá bí ẹ̀dùnrọ̀ bí òwe. So I think pé àwọn ìjọba ìlú ní orí ètò lẹ́yìn ìrè ìgbàládùúrà ìpínlẹ̀ agbára náà gbogbo bá ṣe ń gbé náà ọlọ́run á ràn wá lọ́wọ́ láti lè máa rí nílò á jẹ́ kó ṣeé ṣe. So ìwọ tó ní àkàndá lẹ́gbẹ̀ẹ́ nínú ẹbí mi nínú ara mi gbìyànjú láti fi ọ̀rọ̀ ẹnu tó dáa bá wọn lò gbìyànjú láti fi ọ̀rọ̀ ẹnu tó dáa bá wọn ṣe ìyẹn dá sí pé ìwọ náà òun contribute to quota tiẹ̀ to the development of inclusion lágbègbè ènìyàn nílùú ẹ̀ àti ní orílẹ̀-èdè Nàìjíríà. So till meet again next week on the same time at the same time on Ilaji 91.9 FM. And thank you so much, Chief Engineer Jubril Rotosanusi, for always being the voice of inclusion, because you are #1 voice of inclusion in Oyo State. God continue to support you, sir. So thank you so much, my right man. God bless you. Eshigo. So we'll see again by 10 a.m. I am Sekinat Ahmed, the founder and the Chief Responsibility Officer of Network for Inclusion of Persons with Special Needs. Thank you.